ìyanu mi tun wole de gbogbo eniyan te ma gba bukun lopo yanturu aluyo atogo tutu bọlọrun o baba lọla yo ti ma sise iyanu la laye gbogbo eniyan ninu soja lagbara nla ti o wa ye fudidi ojo merin gbako ninu ojo si esikina land tu wa ni lugbe abuja bere lati sunday ojo kedogun ago mejo aro monday ojo kerindilogun ati tuesday ojo ketadilogun ago marun aborole lojojumo wednesday ojo kejidilogun ongangala se kagba iso oru ni o laago mewa le gbogbo ara ilu abuja e ma bo lati wa gba ogo tutu bi baba woli esikaya olugboyo ladeji aje irede agba fun ijo csc ni nigeria ati loki okun yo ti ma sise iranse pastor shola adeniyi lolugbalejo csc Canaanland 2022 lucky ngwagu street police and post opposite lugbe market nilu abuja ni o ti waye o bakan na e le darapo mo wa loju opo facebook waye lujara at csc Canaanland abj te ba wa fala yesi e ma pe 0806-425-6696 ti wo na ba le darapo aye re o ni ri bakan na mo jesus christi loluwa